That's why God gave us one. Who can save us from sin? Who can save us from this world? This wicked let's look at how things are. Things become costly. Things become costly. This is not the first thing. It has happened. And this will not be. Hallelujah. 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 The Bible told us. In the book of 2 nígbàtí ìyàn kan mú ní Samaria. There is a famine in Samaria. Bíbélì sọ fún wa pé ìyàn kan mú ní Samaria. The Bible told us there is a famine in Samaria. Ìlú kan wà tá a pè ní Samaria nígbàdàn. There is a country called Samaria. Bá a ṣe ń pe Nàìjíríà ní Nàìjíríà àkọ́tà wàyí. As we are in Nigeria now. Ìròyìn mú lọ́pọ̀lọpọ̀. Money was so great. Débi pé ohun tí wọ́n rà nígbà náà ó wọ́. Àwọn ọdẹ àbáyé dẹ̀ wọ́n so selling there is very expensive. Ebi ń pa gbogbo ènìyàn. People are hungry. Kò sówó lọ́wọ́ ènìyàn. There was no cash. Owó tẹ̀ wá kò sí kò tó yẹ fi wá. And there is money but this was very small. Ìyàn yẹn bọ̀ lọ́pẹ́ kíjọ kí. People are begin to rot. Ìrìn méjì kan. That one made two. Àwọn obìnrin méjì yìí. Two women. Wọ́n dẹ̀ gbìmọ̀ pọ̀ láàrin ara wọn. The plan between them. Bí sọ wẹ̀ ṣe ń lọ ní Samaria yìí. As the team are going. Àmọ́ tó ń ṣe sí o. What can we do about it? Bíbélì sọ fún wa wípé. The Bible told us. Ìyá àwọn ọmọ méjì yìí. Was two. Wọ́n jọ gbìmọ̀ pọ̀. Two plan. Ká pa ọmọ tí ẹ lóyún. Ìyóyè dé nígbà náà. You can see how great the oil. Nínú ìwé ọba kejì ni mo wà. That is in the second key. Ó bá ní Báìbù ẹ̀ ń bẹ̀ ṣe síbẹ̀. Ọba kejì orí kẹfà. Second key chapter 6. Láti ẹsẹ̀ 25. From verse 25. Bíbélì sọ fún wa wípé. The Bible told us. Wọ́n jọ gbìmọ̀ pọ̀. Ọmọ ti wá lónìí. Skill your son. Ó bá ti di ọ̀la. Tomorrow. A ó tún pa ọmọ tí ẹ. Skill your own. A ó ti jẹ. Bàtí ní Jésù. The love without Jesus. Ìwé ayé bẹ́ẹ̀ àsánù o. All love is family. Ìwé ayé bẹ́ẹ̀ òtórí o. All love is a way. Jésù nìkan ló gbà kú lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jọ́lá Jésù àdàkà tẹ́jú. Bàbá ń sọ nípa ẹ̀ṣẹ̀. If you are talking about sin. Ó bẹ̀rù kí ni o. Galatians 5:19. In the book of Galatians 5:19. Wípé àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí o. Lákọ̀ọ́kọ́ dárúkọ agbèrè. Firstly, talk about adultery. Panṣẹ́gà. Fornication. Bàbá ń sọ nípa nǹkan méjì yìí. Talking about ọgbà yé mi. That he used to drink all the time. Àti ọgbà yé mi. He used all the strength. Ọ̀rọ̀ ìṣe sọ pé ronú bí wọn bá. He is telling us repent. Ronú bí wọn bá. Repent. Ìjọba lóhùn kù sí dẹ̀dẹ̀. Bí wọn kò bá ronú bí wọn bá. Ọ̀rẹ́. Ó wá kù sọ́wọ́ rẹ̀. Wá kù sọ́wọ́.